posh. Wọ́n ti dúró ni. Mo posh. So. Yo yẹn ní agbára. Onílù mi gan wọ́n bá dé. Gidi. Onílù mi. Ẹ wo. Ẹ̀yin ará ilé, onílù mi mọ̀ ń ṣe bẹ̀bẹ̀. Wọ́n kàn mọ́ gẹ́gẹ́. Kí ló dé? Onílù mi. Ṣé kò rẹ̀ kó jẹ́ ìnagbára? Fẹ́ sí mi. Èmi gan mi. Ó ga ó lágbára. Jẹ́ ga. Gbogbo kiri yẹn báyìí. Gbẹ̀gbẹ̀. Mo pọ́ọ̀ṣì. Okay. Ìṣe mi ni. Ìkan tí mo rí ẹ rí o. Àwọn ará ilé. Mama jáì sí lẹ́tà. Ẹ má wọrí. Mo rí. No. Why? A máa yànnàná gbogbo ẹ̀ náà ni. Gbogbo ẹ̀ èmi gan máa yànnà náà kọ́ máa sọ fún ará ilé. Everything. Ọmọ wọn nílé alámọ̀. Tó mọ. Èmi nìyẹn. Ẹ̀yin olólùfẹ́ Owambe Extra. Ẹ káàbọ̀ sórí ètò. Orúkọ tèmi ni Morayo Olúwaṣeun Joseph. Ọmọ bàbá alámọ̀ tí àwọn olólùfẹ́ mi, àwọn tèmi lélẹ̀, àwọn èèyàn mi máa pè mo posh. Àwọn kan tí máa ṣe kí ni wọ́n ti ní mo ti ráyọ̀. Tẹ́ bá ti pè mí méjèèjì. Ẹ wo mo ń dá yín lónìí yẹn. Kí la mú wá fún yín lónìí o lórí abala Owambe Extra. Owambe Extra jẹ́ ètò tó ṣe kí ni tá a ti máa ń yànnàná àwọn pátì tá a bá lọ. Tá máa sọ gèlè tán wé ni o, aṣọ tán mú ni o, ọkọ̀ bọ̀kìnì tán gbé wá ni o, oúnjẹ tí wọ́n jẹ ni àwọn tó tẹ̀ ṣe kí ni àwọn èèyàn ńláńlá tó wá sí pátì náà. A tún máa wà ẹ̀wọ̀n àwọn àǹtí mi tó ń ṣe kí ni tó ń ṣe gbogbo àbá ló ṣe rí sí Àyìnkẹ́ mi. Àtàwọn tó yẹ kó lo bóyá ọwọ́ tún ní ẹ̀kọ́ gbé frex sí tó lọ gbé sọ́wọ́ sí tó wá gbé ṣíbí yẹn tó wá gbé símú àtàwọn tó yẹ kó lo pink lórí blue tó lọ lo pink lórí brown. Gbogbo ẹ̀ la máa yànnà lẹ́ni ẹ̀yẹ́rẹ́lẹ́ orúkọ tèmi kò yí padà Àyìnkẹ́ Dayọ̀ Kújọ́rẹ̀ lórí abala Owambe Extra yìí náà tí mo gbogbo àwọn òde kankan gẹ́gẹ́ bí mo pọ̀ ṣe sọ fún yín òun la máa yànnà abala Owambe gangan òun ni òde yẹn gangan tá a máa fi wọ̀nyí. Mo posh. Ọmọ wọn lé alámọ̀. Èmi nìyẹn. Tó mọ everything. Èmi nìyẹn. Òde wo la ní fáwọn ará lélẹ̀ ni. Ẹ̀yin olólùfẹ́ Owambe Extra. Tẹ́ bá mọ òde tí mo ní fún yín lónìí. Ẹ wo òde yẹn ó nẹgbà. Ó ṣe kí ni? Gbogbo náà la ṣáà mọ ọba àkámọ́ tìlú Ìtòrì ní Ẹ̀gbáland. Ọmọ wọn ló máa ṣègbéyàwó. Prince Maruf Adelani ló gbé Oiza níyàwó ní ìlú Ìlọrin. Ibẹ̀ la lọ ẹṣẹ́ nǹkan mo máa ń sọ yìí pé lórí Owambe kò síbi tẹ́ bá pè wá sí tá a kì í lọ. Ìka Èkó ní ibi tẹ́ bá ṣàti pè wá sí àwa ti débẹ̀. Ìlọrin la lọ níbi tá a ti lọ wo bí ó ṣe ń lọ. Ó ga jù. Kó má sọ dàbí pé wọ́n sọ pé mo posh máa ń sọ̀rọ̀ jù. Nínú kọ́kọ́ mo fẹ́ máa sọ fún wọn bó ṣe lọ. You are free to talk. No. Má jẹ́ kí n sọ kọ́kọ́ ṣe kí ni kọ́. Ẹ já ọ̀rọ̀ rẹ sí. Ẹ wọ́n yẹ́ra lé. Ẹ̀yin náà ti mọ̀ pé lórí Orísun tẹlifíṣọ̀n àwọn òde kàǹkà àwọn òde tó ní kíni tó sọ kùtù wọ̀wọ̀ tó ṣẹgẹmẹgẹ òun ni a máa ń lọ. Ìkan lára wa olórí Kẹ́mi Yọ̀ǹda àwọn náà ni wọ́n lọ sí ìlú Ìlọrin tí wọ́n lọ bá wa fẹ́ gbogbo òde yẹn lójú tó bá gbé ètò yìí wá. Kí tí ẹ mo rí tí omidan Kẹ́mi ṣe yẹn náà. Ó gẹ́ fìlà ni mi. Ó ga jù. Ẹ ti máa mọ̀ pé ó nẹgbà. Orí Kẹ́mi láti kọ́kọ́ máa bẹ̀rẹ̀. Èwo la máa bẹ̀rẹ̀ bó ṣe fa everything. Ó gbé fìlà ẹ̀. Ó wá lo kò bad. Ó jẹ́rìí ọmọ mi kò bad tí ó máa ṣe gbogbo ẹgbẹ́ máa ṣe kékeré pẹ́pẹ́ lórí Owambe ni. Ẹ wo ẹ jẹ́ ká lọ wò dé tá à ń sọ yìí à ń bọ̀. Your happy day, it's your wedding day. Your wedding day, it's your happy day. Your happy day, it's your wedding day. Okay, your wedding day. Your man feels so blessed and he feels so good. For putting this ring on your finger, everything nice and everything good. Yeah, I can see the ginger. Loving you, loving you. Loving you, loving you. Your man is loving you. Loving you, loving you. Your woman is loving you. Loving you, loving you. Put a smile upon that face. Put a smile upon that face. Let your man just rock your waist. Let your man just rock your waist. Put a smile upon that face. Put a smile upon that face. Let your man just rock your waist. Let your man just rock your waist. One day let's get together. Let no man put us under. You will live forever. No retreat and no surrender. It's your happy day. Your happy day. It's your wedding day.
lè dùn bí ká mọ̀wé kò dàbí kó yẹ ni. Ẹ mọ̀ pé fìlà ni mo dé nítorí pé kí ni ara ọ̀tọ̀ ní tèmi kò tẹ̀ fariwo lọ rárá. Orúkọ tèmi kò yí padà, Olórí Olúwakẹ́mi Ìyàndá lórúkọ tèmi. Lẹ́yìn láti máa fún yín ní Owambe tọ̀sẹ̀ ayẹyẹ tó láàrin ìlú Ìlọrin la wà níbi tí gbogbo ẹ̀ ti ń sparkle tó ti ń ṣe chọ́chọ́chọ́. Ọba kábíyèsí tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ ọba Abdulfatai Akorede Akamọ́ Olótorí Ọ̀bìtorí ti Ẹ̀gbáland. Àwọn ni wọ́n fi Prince Adelani àti Oiza tí wọ́n fi wọ́n fúnra wọn. Bẹ́ẹ̀ni níbi ìbáyé ní ìgbéyàwó tó láàrin tó máa dùn tẹ́pẹ́tẹ́ yìí gan bá rí gan inú yìí máa dùn ara yín máa ẹ máa wọ pé lóòótọ́ ó máa ń da kéèyàn máa dúró dásìkò kó máa dúró sí káwọn òbí bá ń fúnyàn ní ẹ̀kọ́ tí wọ́n bá ń fúnyàn kéèyàn máa dúró gbọ́n pé nítorí kékeré ní ó máa láàrin ó dẹ̀ máa dùn gan. Ìlọrin ni mo sọ fún yín pé ó ti ń ṣe níbi ìbáyé ní Ṣẹ̀fíù Àlàó òun ló máa kọrin fún wa lẹ́yìn àwọn ọlọ́mọ ṣe kí ni la máa rọ̀ kẹ́ ta máa jó ta máa gbogbo ẹ̀ a máa ṣèkẹ́ a máa wọnú ara ìyẹn ní kọ́kọ́ ṣé tó ń jẹ ta máa jẹ la fẹ́ sọ ni àbí ti mímu àbí ti jó lóríṣiríṣi lónírúurú ẹ̀yin tèmi ẹ ká wọnú nílò ká lọ gbogbo bó ṣe ń ṣẹlẹ̀ gbogbo báyìí fẹ́ mú engagement ni o gbogbo bí ọkọ àti ọṣẹ máa fún jẹ sàn lẹ́nu ni o ẹ wo gbogbo ẹ̀ láwọn aṣẹ́ ẹ̀kẹ́ mọ̀ pé mi ò ní jọ̀ ní ìyọ̀dẹ̀ ní fìpá pamọ́ fún yín ẹ máa bá mi ká lọ eré ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ìyàwó ẹlẹ́sẹ̀ ọ̀sùn o mi ò ní kọ́ tán ẹgbẹ́ kí n kọ́ ni ẹni ìyàwó náà lẹ́tí máa wọ́gbọ̀n ó ti ń ṣe yín pé níbo ni mo jókòó sí mo wà pẹ̀lú olórí ìyàwó tuntun wa. Ìyàwó ẹ kú dédé àsìkò yìí. Àdúpẹ́ ẹ bá mi sọ orúkọ yín fún àwọn aráalé. Orúkọ mi ni Asia Oiza Ìbùkún Olúwa. That's my name. Gẹ́gẹ́ bá ṣe mọ̀ wípé mi ò tiẹ̀ ní láti ṣe kẹsàn fún pé ẹ̀yin níyàwó àwọn ará Lagos ti mọ̀ wípé ẹ mọ ojú ìyàwó sparkles. Ẹ má jẹ́ káwọn ará lè gbọ́ èmi nìkan ní wọ́kẹ́ sọ pé báwo gan-an lè ṣe báwo lè ṣe rí pàdé Prince. Well, a pàdé ní ọdún mẹ́wàá sẹ́yìn. That was 10 years ago, 2005 to be precise. Yeah, in Ilorin here, Kwara State. Ìgbà tẹ́ wá rí wọn yẹn wọ́n wá sọ pé ọkọ mi ló lọ títì yẹn ọkọ mi nìyẹn o ẹ kò gbá wọn mú lọ́rùn ẹsẹ̀ ni pé you are my husband. Rárá o, we started as friends. A bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀rẹ́, then as time goes on, a bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, then we got very close, and later I think God calls. Okay now ẹ bá mi sọ fún ara lé báwo gan nínú ṣe dùn sí lónìí. Well, alhamdulillah, I must say today is in fact I'm very happy today. I thank God. I thank Almighty Allah. Ẹ bá mi gbàdúrà ní ṣókí fún ọkọ yín orí adé yín. Ọlọ́run máa bá mi kẹ́, Ọlọ́run máa jẹ́ ká pẹ́ fúnra wa, Ọlọ́run á dẹ̀ máa bá mi dùn ní gbogbo ìgbà. Ọba kọ́ba ṣẹ̀fẹ̀mẹ̀, ọba àbámọ́ lónìí kí ọba kọ́ba ṣẹ̀fẹ̀mẹ̀. Gbogbo mi máa kọ́ lọ́kì dáadáa, ọba kọ́ba ṣẹ̀fẹ̀mẹ̀. Ọba ní kí Efelu, ọba kọ́ba ṣẹ̀fẹ̀mẹ̀. Ọba ní kí Onígbẹ̀dú, ọba kọ́ba ṣẹ̀fẹ̀mẹ̀. Àtàmọ́ ní kí Onígbẹ̀dú, ọba kọ́ba ṣẹ̀fẹ̀mẹ̀. Àwọn títí yín ó ti yé yín àwọn tí yín ẹ bá mi sọ fún ọ bí mi ṣe dùn sílẹ̀ ni. Mo dúpẹ́ fún Ọlọ́run ọba fún ọjọ́ ìní inú mi dùn mo dúpẹ́ fún Ọlọ́run ọba inú mi dùn. Wọ́n ti sọ wọ́n nínú àwọn dùn wọ́n ṣàtúnṣe nínú àwọn dùn ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé bẹ́ẹ̀ bá gẹ́ sínú wọn gan bẹ́ẹ̀ bá gẹ́ sínú yín kò lè kọsẹ̀. So àbáyé ni ó mọ̀ lọ pé. Lọ ní straight inú yẹn mi ò lè express ẹ̀ mo kàn ń wojú Ọlọ́run ni inú mi ń dùn. Ok ìyàwó yín sọ kankan fún mi o wọ́n sọ kankan fún mi ọwọ́ mi ò jẹ́ káwọn olólùfẹ́ ní mi jẹ́ kí wọ́n gbọ́ ẹ bá mi sọ fún àwọn ará ilé báwo gbọ́n mi ti rí báwo lẹ́yìn ìpàdé wọn sójú àlá ni ẹ kàn lálẹ́ kàn rí wọn ẹ kàn sọ fún ìyàwó mi ẹ kàn wá dírẹ́sì wọn lọ bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run ló yàn án ó kọ́ dédé yàn án fún mi pé lọ́ba. Ẹ̀yin ará ilé. Bọ́lọ́run ṣe yan rán Abraham ń gbé ọmọ ilé ní kó mú bẹ́ẹ̀ náà ló ṣe yan òun náà. Ẹ̀yin ará ilé pápá jùlọ ẹ̀yin ọkùnrin tẹ̀sẹ̀ tí màá rí wọ́n lè máa lọ sí ẹ̀kọ́ mọ́ Ọlọ́run akọ̀ yẹn kọ́ lọ mú un ni ẹ̀ẹ́dẹ̀ bá mi já wọn sí mi ní jẹ́ kọ́ gbọ́ ẹ jíjú yẹn má gbọ́ ilé yìí ṣé bọ́lọ̀ ṣe wá yẹn wá lọ títí ẹ̀kọ́ wọ́n ni ṣé wọ́n nígbà ṣe pé wọ́n.
holiday ni mo wá ṣe ní Ìlọrin ní ọdún ìgbà náà 2005 mo ṣe parí 100 level mo fẹ́ bọ́ sí 200 level a wá lọ sí Jímọ̀ ní ọjọ́ yẹn wọ́n rán wá bá ẹni tí mo lọ bá holiday ní ọjọ́ náà lọ́hùn ni mo fi rí lẹ́yìn Jímọ̀ mo kọ̀ dẹ̀ rí ni o lẹ́yìn Jímọ̀ la fi lọ́lé Ọlọ́run dẹ̀ tún sọ fún pé àníṣe òun bọ̀ ló fi tẹ̀lé mi lọ́lé ló fi tẹ̀lé ń tọ̀hún lọ́lé ní ọjọ́ náà lẹ́yìn tó délé abárira la dẹ̀ bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ àtọjọ́ náà. Ibẹ̀ ni gbogbo ètò wa gbogbo ẹ̀kọ́. Ibẹ̀ lọ́lọ́run ti ń fàṣẹ sí. Ẹ kú dédé àsìkò yìí sà. Àwa nìyẹn o, ẹ kú àjọṣepọ̀ náà àjọṣe yẹn náà Olúwa jẹ́ kí èrè pọ̀ ń bẹ o. Ẹ bá mi sọ fún àwọn aráalé báwo gan lẹ́yìn ṣe jẹ́ sí kábíyèsí ọba tí mo fi tọ̀tọ̀ dárúkọ ọba Abdulfatai Àkámọ́ báwo lẹ́yìn jẹ́ sí. Ọ̀rẹ́ tímọ́tímọ́ ni mo jẹ́ sí ọba Àkámọ́ lẹ́yìn pé a jẹ́ ẹbí tẹ̀gbọ́n-tàbúrò mo tún jẹ́ ọ̀rẹ́ tí a jọ máa ń sọ̀rọ̀ jíròrò ọ̀rọ̀ tí a jọ máa ń ṣe kápapọ̀ tí a jọ ní èrò kan náà fún ìlú wa ibi tí a ti wá láti gbé òkìkí rẹ̀ ga Olúwa dẹ̀ ń fún wa ṣe. Adelani mo mọ̀ púpọ̀ nípa Adelani ọmọ mi l'Adelani ó jẹ́ onírẹ̀lẹ̀ ó ní ẹ̀mí a simple heart ó jẹ́ pé kò mọ àyíní padà ó kàwé ó ní ọgbọ́n ìyàwó ẹ̀.